kọ́ wa láti ka iye ọjọ́ orí wa ká lè máa fọkàn wá sípa ọgbọ́n. Dr. Kemi Lobsa, happy birthday to you. Mo ti ra wẹ̀lẹ̀ wá ọlọ́jọ́ ìbí. Mo ti rẹ́ni ayé yẹ Kemi Lobsa. Naturopath Kemi Lobsa, ẹni àpọ́nlé ẹ kú ọjọ́ ìbí. Ìtàn ló ṣe bí ìtàn, ọ̀rọ̀ ló bọ̀rọ̀ dé, ọmọ aráyé wa gbọ́. Díẹ̀díẹ̀ ọ̀nà ìdí àlàní. Bàbá kan bẹ nígbà wáṣẹ̀ tó rí pọ́nlé. Lójúmọ́ ní fi ṣàdúrà pẹ̀lú ìyàwó ẹ̀ kájà ni wáyé ó fọmọ rẹ̀ ta wọ́n lọ́rẹ́. Mo bọ́ bọ́tàn bọ̀. Ìgbà ó pẹ́ la dẹ́dá gbàdúrà àwọn èèyàn wọ̀nyí. Ló bá fi Kemi Lobsa mùsẹ̀bùyì fún ọmọ làkàtà. Àkíkà. Ẹ kú ọjọ́ ìbí o. Happy birthday ma. Happy birthday. Iná gangan. Lẹ̀. Abúnimọ̀wò bẹ̀ tó ń bẹ́ ń lé ní àbóròde. Ẹ yóò fún ọlọ́jọ́ ìbí ẹ̀yàn ọmọ erin wo. Màmá o. Màmá yóò. Baby girl. Happy birthday màmá mi. Ayòbòrò yóò ski. Yéga. Ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Naturopath Kemi Lobsa, ẹni àpọ́nlé ẹ kú ọjọ́ ìbí. Happy birthday ma. Dáyùá ó tó bẹ́ẹ̀ ká gbé fóníbù ọlá ẹni retí ń ṣoore. Èmi mọ Dr. Kemi Lobsa tí ń sọjọ́ ìbí rọ́pọ́tọ́ bí ọ̀ká asọ̀rùn wíwé bí ẹ̀là ilẹ̀kẹ̀. Ọlọ́jọ́ ìbí tíra ń lè òdìdẹ àwa ń bọ̀ dúpẹ́. Happy birthday mama. Ní kíkẹ́ adániwáyé ké ọ ní kíkẹ́ ẹlẹ́rù nínú yìí gẹ̀ ọ́ ó kún ọ lé ó tún sọ ọ́ dẹni yìí láwùjọ gbáyé bí ẹni láyé ńlẹ̀ ọlọ́jọ́ ìbí akúrúyẹjọ́ ẹni ayé yẹ dókítà tó mọ̀ jinlẹ̀. Nígbà tí iṣẹ́ èèyàn ayọ̀gẹ̀ yìí dára bí ọjọ́ ńlẹ̀ ọlọ́jọ́ ìbí mọ̀ dágọ̀jọ̀gọ̀jọ̀ sojú rente gọ́ngọ̀ tí ọ̀lọ̀ apọ́nbẹ́kọ rẹ ti ń ṣoore aṣàwọ̀mìnì bí àrọ̀ létí dò sójú wíwí bí egbin ìbàdí àrán apọ́nbẹ́kọ rẹ ọmọ tó kí pọ́pọ́ bí ọbẹ̀ tápà nísàlẹ̀. Èmi mọ dókítà tó yẹ ìṣègùn yé akupọ́jọ́rìsì tọ́gbọ́n náà ṣe é fi wíjẹ lómi ìdí Olúwakẹ́mi ìyá lọ́fẹ̀tì tún ti lé lọ́dún ìyá precious ẹ kú oríire ohun ayọ̀ yín ò ní dìbànújẹ́ kọ́lá olúwa ìyá Samuel ẹ kú ọjọ́ ìbí mà. Happy birthday ma. ọmọ dágbọ́dọ̀ wọlé yẹlẹ́nkú ọlọ́ọ̀ni ó dágbọ́dọ̀ wọ dẹ̀dẹ̀ yẹlẹ́nkú ó bàtàrí ẹ̀ wojú Olódùmarè tí ń péré kálára kálejò ẹni táyé yẹ tí ń jolúwakẹ́mi kó pẹ́ láyé kí Dr. Lobsa mò ń pọ̀ níyì ọjà rẹ̀ kó rere ó mọ̀ ṣubú ló rere kó nínú rẹ̀ tí fàyè eré so rere fọ́pọ̀lọpọ̀ ènìyàn ń dúníyàn o ti fọmọdé jọba kó o fàgbà lóko ń tiẹ̀ o ti fọmọdé lówó ńlẹ̀ yìí lọ́lá olúwa ẹ̀yin ò ní dàgbà tọrọ jẹ lọ́lá nọ́bì yìí sálọ́lá Jésù ọdún èyí ló wọlé dé kẹ́ẹ̀túntà mí pẹ̀lú òrèrè àpòkò tó wọrọ̀ níbẹ̀ kẹ̀kẹ́rẹ́ ìròde ìbànújẹ́ gẹ́gẹ́ ìròde àrèmọ́bọ̀ lọ́lá olúwa ẹ ò ní tájògbé sájò iléeṣẹ́ Lobsa Natural Clinic ti bẹ nígboro Àkúrẹ́ òkúkú ní ìdàgbà erin yìí ò ní padà jẹun bí èlírí bẹ́ẹ̀ bá ti ń fojú ọwọ́ ṣiṣẹ́ kẹ́ ẹ̀ máa fi gbogbo ara gbó rere jẹ́ ó di láíláí kànga òkè kangiri lòkè wà òrùlà àrólé lọ́lá olúwa ẹ ò ní wálẹ̀ happy birthday to you. Happy birthday ma. Ó tọ́ ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀kẹ́ ilé tó mọ yegi tó rólé àlótọ́ ká sọ pé lọ́wọ́ àwọn tó mọ yẹlẹ̀ tó sọ́ọ̀dẹ̀ àlóyè adúpẹ́ lọ́wọ́ alámù tó mọ yòókù tó ṣògiri gbogbo nínú rẹ̀ ẹ̀yin aládùúró ti Dr. Lobsa lámọ̀ tún wá kí èèyàn lásán èèyàn ẹ ṣeun ẹ kú àdúrótì Dr. Olúwakẹ́mi ló lẹ̀ ní mọ̀dàmú láyé ẹ ò ní dẹni àgbékìtì létọ́mọ àmì àtàmí ẹ̀ ẹ ṣeun ẹ kú àtìlẹ́yìn gbogbo ìṣẹ̀dá tó mọ yìí Lobsa Natural Clinic ẹ̀ lẹ́ ń bẹ̀rù àìsàn tí ó ṣe yín ò ní jù yín àìsàn tí ó jù yín ò ní ṣe yín lọ́lá nábì yìí sálọ́lá Jésù olùgbà Dr. Olúwakẹ́mi ní àdúpẹ́ ìfẹ́ ẹnu tẹ́ fi bá wa lò pọ̀ ní Lobsa ayọ̀ àtàlàfíà kó mọ bá kó wá gbé lọ́lá olúwa ànídẹ́ni àgbégbè bí èbù ọyọ Adégbóyèga Àlàní iléyàkọ Àlàní Akéwìlẹ̀ mi jẹ́ ilé wa gẹ́gẹ́ ní bàbá gbé bíbí ọ̀dẹ̀dẹ̀ wa níyàwó mi dàgbà. Kẹ́mi ṣọjọ́ ìbí o àdúpẹ́ Kẹ́mi ṣọjọ́ ìbí àdúpẹ́ Kẹ́mi ṣọjọ́ ìbí o àdúpẹ́ Kẹ́mi ṣọjọ́ ìbí àdúpẹ́ Naturopathy tó mòye àdúpẹ́ Acupuncturist tó pé lórí àdúpẹ́ Naturopath Kemi Lobsa ẹni àpọ́nlé ẹ kú ọjọ́ ìbí.